subscribe button and hit the bell icon to make sure that you get notified when I upload new videos. عليك على جميل وأزرك النور زين البديه وفاء الكون يسه في ابتهاجي بميلاد المكرم في ربيه وفاء عبيد مولدك مسكين يفوش شداء متي صنيع يفوش شداء متي صنيع ايه سان بني اوبي كاي سي بي كاكا جوكوين لاسان فور نوتين نعم كما ولو comment vous le tapi ko je ya lasan for nothing comment vous le melo melo nu baba laaro ti o se pe ni baba be ni tori ko ti ju responsibility re nu o ti ju nu won ji omo odun meji gbe won kidnap e won kidnap e awa bere si ma wa gbogbo nkan la sa osu keta la to ri omo walilibani na ukuku la tudayo ari ni pe awon tin wa ji omo igbe won ori lo Allah won wa da pada sibi kan won wa ko o ko saya re rokiba nile igbon e bere ona koko ona koko e bere re dada ona koko walili banina mo n bafa akoko ni akul hayat hakul hayat hakul hayat gbogbo yin boys e listen e gbo ọmọ gẹ lóyún fún ọ ní ọlọ yọ pé wọkọ lo ní wọkọ lo ní ọdaràn fetí rẹ lẹ dada ọlọrun mẹlò mi. wọ́n lè lè bá ní nà ṣùkúkùn látúndọ̀ yàn á. my doctor wọ́n ní tó bá dijọ́ ọ̀gbẹ́ni alikiyama ẹ̀yin tẹ̀ ń ṣe oyún ẹ̀ daràn. yóò ti máa rún mọ́ra báwọn. wọ́n lọ sí sẹ́bí mẹ́jọ yìí. wọ́n ti sẹ́bí mẹ́jọ. wọ́n lè lè bá ní nà. wọ́n ní ọmọ kan tẹ̀yìn bá ṣẹ́ yóò kó mọ̀lẹ́kà mẹ́ẹ̀ẹ́dógún dání. mélòó la kùnú ayé. wọ́n lè lè bá ní nà òkúnkún látúndọ̀ yàn á. kó wá máa rọ́ọ̀kì inú rẹ̀ wo yóò ti ṣẹ́. òkè ààrẹ mọ́. kò ní bàjẹ́. sọ ti ń wà á lába yìí. bẹ́ẹ̀ ni. ìpín àkọ́kọ́ bàbá lóní. bàbá lóní. bàbá lóní. lọ́nà wo. ìpín ẹ̀kejì màmá lóní. kálukú ní òrì tí ẹ mú. ìpín àkọ́kọ́ tó jẹ́ ti bàbá. bàbá ni ó ṣiṣẹ́ ibi aṣọ ó ti máa wà. taṣọ ó ti máa wà. bàbá ni ó sì ṣiṣẹ́ ibi tí oúnjẹ ó ti máa ṣe kí ni. tí ó ti máa wà. ṣùgbọ́n ètò dáa jù fẹ́yìn obìnrin ẹ pé naam. naam. ẹ wí dáadáa. naam. wàhálà ìtẹ̀yìn ò bá ṣe kọ̀ dáa. wọ́n lè lè bá ní iná òkúnkún látúndọ̀ yàn á. ọyàn tá a máa ń fún ọmọ ọmọ wa very very important. ẹ pé naam. naam. gbogbo ẹyin ọkùnrin tẹ ẹ máa ń kan ìyàwó yín lójú. nǹkan pé ilé o ní mú tẹ́lẹ̀. àbí. wọ́n gbà lẹ́nu ẹ̀. tó a máa sọ fún mi pé o ti yẹ kó fún ọmọ ẹ̀kọ́ já ọyàn lẹ́nu ọmọ kí n tiẹ̀. yóò mú díẹ̀ nu. wọ́n mú díẹ̀ nu. yóò mú díẹ̀ nu. tó bá kọ́ ọ láta àbáríwò ẹ̀rí sùn sẹ́gbẹ̀ẹ́ ìyàwó rẹ̀ kọ́ mọ ó gbé kan kí wọ́n ló gbé kan àbí wọ́n ló gbé ẹ jọ pin mọwọ. tó bá ṣe páyé yẹn lọ wá ẹgbẹ́ ńkọ̀ọ̀kan. àìgbẹ́ ńkọ̀ọ̀kan kí wọ́n máa iná wọ́n máa wọ̀ ọ́ báyìí pé dádì mi ọ̀daràn ni yín o.